program yà lánàá nìkan sọ̀rọ̀ jẹ̀bi gbégbà náà ọ̀yẹ́ kí sẹ́wù ló bínú kó ń bẹ́ẹ̀ ni àbùkù ńlá nù kìí sàbùkù àwa là ń pè yàn sẹ́sìn mú ọba tún bínú kó ń bẹ́ẹ̀ yìí náà dẹ́tù lọ pé àdúrà fún ọlọ́run làwọn ọ̀yẹ́ kó o ṣe sùúrù náà ọ̀yà rẹ̀ ọjọ́ ìbànújẹ́ lọ́wọ́ fún kìíní ìbànújẹ́ ló mú ló fi rí àti báwọn àwòkọ́sẹ̀ wo náà wà rí lára wọn ní ìsìn. wàlá ọkùnrin náà bá sẹ́ndì gàlí ìdọ̀lìkọ́lì bí láàbà dùnmí ní àlíkà lásàlẹ̀ ìbìmọ̀ sọ́ìtìr. ṣé bóun ni òun yìí nìyẹ́ ẹ̀kú nígbóná gbooru ìyá ẹ̀kú ó rí ìyá ẹ̀bọlẹ̀ ìyá kú fèmí náà rí àníjọ́ bí àmìkù nǹkan wá ní mo níwàásí mo débẹ̀ mọ̀ sókò ní ilé sí ìyá ẹ̀ wá kú ọ wá ní ìyá rẹ̀ bọlẹ̀ ọ wá jọjọ́ ìyàwó ní wọ́n sọ fáwọn yẹn pé bàbá kí ìbá ètò bẹ́ẹ̀ ò ní débẹ̀ o àwọn kan ní máa gbọ́ àwọn èèyàn ó sì gbọ́ ó ní débẹ̀ ó sì pààyà ẹ̀tì ọ̀pọ̀ àwọn èèyàn ti ọwọ́ wá kí n wá rò pé àjẹ́ ń lọ sán lẹ́sàn kéèsì kí tó jẹ́ mùsùlùmí ọlọ́mọ wá débẹ̀ ìdí èèyàn wá ṣe ẹnìkan làákà ìdá fún kò túbọ̀dọ̀ ṣe mímọ́ a lè ṣe wá sí fóun ní ìsìn pé ìdí èèyàn ló ṣe ọtí wọ́n gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ mi wípé èyí ṣe kíyẹn náà wá sẹ́yìn níta gbangba. wàbí máa ti mi lọ́la ìdálọ́ ọlọ́gùn tó bá sẹ́ndì gàlí ìzọ̀lìkọ́lì bí láwà dùn mí ní àlíkà fáàfù ánìhùn واستغفر له وشاورهم في الأمر فإذا عزمت وتوكل على الله. kí ló dé ń ta akétàdé yóò ọ̀kan náà wà yìí máa wá rà pé mọ́mú sáfì àdúmọ́dì kí wọ́n pè wọ́n ní lọ́jọ́ kan èrò tí máa wá sọ̀rọ̀ ẹ̀mí ẹni tó ga ní wọ́n ń gò wọ́n lọ wá yọ bàtà ẹsẹ̀ rẹ̀ ní wọ́n ń kó gbogbo àyà rẹ̀ àwọn ọmọ tí wàá rò pé nǹkan oníkan kò tẹ́mi ó lẹ́mí ìbí yìí tí ń kọjá ààyè rẹ̀ wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀ mi yìí wí pé ǹjẹ́ nǹkan kan wájú ọlọ́run mo sọ wá sí Èkó yìí náà ni ó kọ́ lé mo fi ṣe sàrà bàbá tó bí wọn lásìkò àwọn reluwé àwọn òyìnbó òṣìṣẹ́ reluwé ni àwọn fámìlì wọn kọ́ mọ́sálásí kì í wá wá mọ́sálásí kò ní wá wọ́n èrì ó lè yóò sùn mẹ́ta tó bá dé yóò tún wálẹ̀ kan wọ́n wá rí mọ́sálásí tó bá kú ní abáná òun ní ṣe bẹ́ẹ̀ni tí èyí wá mọ́sálásí bọ́tẹ̀ ní small wá sí ọdọ́ kẹta ní àwọn kí ni wọ́n pè wọ́n kírísẹ́nì bá lọ sí ìtọ́sọ̀ ogun fámìlì rẹ̀ di kírísẹ́nì rẹ̀ kémi ọwá sọ́ńtà gbangba níjẹta àwọn èyí ti pé tọ́ bá ti wá mọ̀ níbo lè apologize èmi lọlé gbogbo àwọn àfọwádìí